àlí ìwójọba bàtà ń ró pọnlápọnlá ṣẹ̀kẹ̀rẹ̀ ń ró wọ̀yọ̀wọ̀yọ̀ láàfin ẹja mẹ́rin tó láàfin Olúbàdàn ká lọ kọ́ba Mọ̀ṣúdì. kábíyèsí Ọlámilékan ọba Ọlámilékan Balógun Mọ̀ṣúdì tó dádé fadé sírí àlí ìwò ọkùnrin takuntakun. kábíyèsí kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Olúbàdàn kádé ó pẹ́ lórí alágbádá fáàrí aládé yindínyindín ìlẹ̀kẹ̀ oyè wayami kádé ó pẹ́ lórí kábíyèsí kẹsì ọba ó jẹ kó pẹ́pẹ́pẹ́ ni àlí ìwò ọmọ àlí ìwò ẹlẹ́ta ọmọ ṣẹ́yìn ọmọ sọ̀hún l'Ógbómọ̀ṣọ́ jogí oró ọmọ ẹ̀rùn òjẹ́ ń dẹ́sí ọgbà òbá wá lánàá òbá yó ọmọ òtọrọ ọbẹ̀ ọmọ kùkùté òmìnira jìgì ẹni tí ń ṣe wọ́n náà borí ara rẹ̀ ló ṣe ọmọ ẹ̀ta tó fi torítorí ọmọ ẹ̀ta tó fi tìrùtìrù ọmọ bó bá dìjà tó lè dúró ọmọ erin káwọ́jà lórí ọmọ erin káwọ́jà lérí pìtì ọmọ pìtì ẹ̀fọ̀n ọmọ ẹlẹ́nu ọ̀nà mẹ́ta ẹrú yín àrìn kan abánigbélé yín àrìn kan oníkan àrìn tiẹ̀ àrìn gbùngbùngbùn ọmọ omi ńlá tí ń tẹrí ìgbẹ́lẹ́lẹ́ òsọmọkùnrin dára bíi egbin ẹlẹ́ta àlí ìwò kádé ó pẹ́ lórí ọba wa kẹ́mi ọba ó sì tún gùn. akéwì ìdùnnú lèmi jẹ́ o bí wọ́n bá bi yín pé ta ló kọrin ewì sétí ẹ̀yin èmi akéwì ìdùnnú ní forin ewì yín ọba àtàtà.